Nkechi Blessing se ajoyo shop e tutu to sese si si ale ni Ikeja. Nkechi Blessing Sajoyo Lori Open Shop. Nkechi je omo to da gan ni. She's my junior colleague, and apart from that, lara omo to wa close to me ni. And that here today. Inu me do fun go, inu me do fun go, because a lot of people are okay aye lere. Se ta mo ni le se lo taja. E so fun mi ta ni o le taja. Anybody le taja. Ke wo le pe na ni. Gbogbo ala ti jo po ni. So I'm so happy for her today. Olorun ade je ki mi ba go deal la. At the Empire Lagon, MBS Secrete, one more carry a yellow bar alone. In Ketiba, you need to know. Alone, you go pack up like a lagon alone. While my dinner, my girl's lagon. I love you, girl. Congratulations. Yeah.
Eyin temi lo sele awon lodo kenkechi an si lowo bayi November 15 ba je ma si niyan eyin temi e ma bo e wa taje e wa rada ke wa je gbogbo e tun lo olatayo omo kade loruko temi kile wo yi kilarigbo tv o ti yeyin pa Oh, mama, so
Yeah.
Orúkọ mi ni Iyabo Ojo. Mo wá láti wá bá Nkechi Blessing ṣe àjọyọ̀ ṣọ́ọ̀bù ẹ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ ṣí sí alẹ́ ní Ikeja. Wà á tún ṣí amọ́yamọ́yamọ́yamọ́yẹ ìmíì káàkiri. Ọlọ́run á dúró sí ẹ, Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Congratulations, inú mi dùn lẹ́yìn mo dẹ̀ bẹ́ẹ̀ yọ. One time, everybody now, one time,
I'm not alone.
Orúkọ mi ni Ìtàn Bukola Ọlọ́run ti mẹ́lẹ́yìn. Ọ̀rẹ́ Nkechi ni mo jẹ́. Mo ti mọ kí tó máa ṣe iṣẹ́ tíátà. Èyí ò ní. Èmi àti a máa ń jẹ́ àbí aláìjà. Ọ̀rẹ́ mi gidi ni èèyàn tí mo nífẹ̀ẹ́ sí ni. A máa ń ṣeré pa, a máa ń jà. Tó jẹ́ pé èèyàn méjì ò lè ṣe kán máa jà. Inú mi dùn sí nǹkan tó ń ṣe lénìí because inú tèmi máa ń dùn sí nǹkan rere. Èmi máa ń gbàdúrà kí èèyàn ṣoríire. Máa fẹ́ kí èèyàn ní lọ síwájú. Àdáwọlé everybody kó máa yọ sí eré. Inú mi ṣe rí sáwọn èèyàn. Ọlọ́run jẹ́ kí ó ṣe kí ni kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà. Lágbára Ọlọ́run elé ò ní já ṣe mọ̀. Láti bí wọ́n máa lọ sí mansion ẹni. A very big store tó máa jẹ́ orúkọ fún ẹ ló máa ní building. Gbogbo nǹkan tó bá fẹ́ tó máa ṣe empire. Big empire ló máa jẹ́ lágbára Ọlọ́run. Ọlọ́run àti bàbá máa gbógun ẹ̀ dìde o ní rí ìdààmú ò ní rí wàhálà o. Gbogbo àdáwọlé a máa yọ sí rere ni. Ìlọsíwájú ẹ kò ní padà sẹ́yìn o lágbára Ọlọ́run. Àwọn orin yìí ó máa ṣe làákàyè fáwọn èèyàn. Ẹ máa bẹ̀rẹ̀ sí gbọ́ bí. Mo kí òbí mi tóbi mi sáyé. Ó kọ́ mi lọ́nà bàlà kó fẹ́ kí ṣe pé o. Lórúkọ Jésù ẹ kò lè lè má jẹ́. Èyí ládùúrà ta. Ẹ wá nípa. Àwọn orin nìyẹn ṣùgbọ́n gbà táyé ẹ ń lajú bọ̀. Sísà kan náà jáde. Ó ní Ọlọ́run ṣe mí o. Mo sì fẹ́ gba ẹ̀ sọ. Ìgbà tí ayé yẹn ń lajú èèyàn kọ́kọ́ dìde ní evangelist dọ̀kú. Àmọ̀nà tètè máa bọ̀, àmọ̀nà tètè bọ̀. Ayé ń pàdé o, àmọ̀nà tètè bọ̀. Ayé ń dàrú o, ẹ wálé. Ìgbà táyé yẹn kàn lajú gbà. Ọ̀dọ̀ ta ló lajú sí? Ọ̀dọ̀ ṣínà pìtà ni. Àfọ̀rọ̀jọ̀jọ̀ ṣínà pìtà. Ìgbà tí wọ́n lé dé ni. Afrojuju ṣìnà pìtà ìgbà tí wọ́n ló dé. Tọ́lọ́tọ́lọ́ rí ẹ ti fi oríṣiríṣi. Ṣùgbẹ́gbẹ́ yìí tó rí ìdìrín ẹ mú kó rárá. Ijó ṣínà ṣàgbàdo ló yìí ṣínà ṣẹ́kí ló ṣe rárá ọjọ́. Ìjáwó lápọ̀ tí ó yẹ. Ẹnà gbogbo dáadáa lọ sí ọ̀pọ̀ tó wọ́n ẹjáwó lápọ̀ tí ó lọ. Tí ó yàwó ẹnà gbogbo dáadáa lọ sí ó ti lè wù lápòrí àkàràbà tó. Ó gbọ́dọ̀ lu ẹgbẹ̀rún ọdún gbọ́dọ̀ ní. Àti sọ́kú ilé tó máa rè ìwọ iṣẹ́. Ẹ wọlé ayé yẹn mú sà fẹ́mi máa gbọ́ mi. Dábì ẹni ọ̀gá Bello èmi àti ẹ̀jọ́ ń dòrò kí wọn náà bí Friday ní Kòròdú ni. Tí pọ́ǹpì mú àwọn ilẹ̀ kan wà tẹ́ ẹ bá fẹ́ ra olóye tẹ̀lé san installment ni. Kí ni mò ń sọ Ọ̀làjì Wazma record nìyẹn ó ní bí mo ṣe máa ń gbowó every week ni. Mo ń sọ nípa ìgbà
olaju ti gbogbo civilization aye yen kon laju ni o kon dodo border mi ni ni korodu lati Ijebu tell me what was your like my go gadi gadi come come no come no passo no problema come I'm going to go to the house. One like packaging story on my soft one, my baby. So ladies and gentlemen, we invite the beginning of the spike down.